ọmọ kẹpọ ẹ dapọ wo ọmọ tin gbe ọdọ mi lojuma ba grace kalaje mashallah ko le dijọ keji ọbẹ wo si dijọ keji ri nko se bi o gbọdọ pa won won dole won ma je adie ladugo opiro ni opiro opiro ni won gbe ori atese re ni o di aparoro baba sa ti gbo ta fa baba ah gbo ta fa gbo e je wa so to mo ke o gbo wa si te mo se won treat oju si afa abosi ni eyin le ko mo ke o lole ile ya wa de omo ti o ti bere se wa ni aso ti won lo ide yin ni e lo ra won jale da so fo mo ke o re da so dun fun won mo wo bi half a million ra so fun won won ra fun won na lola sáwọn àfáà ti correct mistake wọ́n sì kí wá ní tọmọ kéwú wí nǹkan. ìdáhùn dídáàlì ṣe ìhìn wà á bọ̀ tọmọ kéwú gbọ́dọ̀ sí fún àfáà rẹ̀ orí adamu shakwa ọgbọ́dọ̀ máa lọ gun àfáà rẹ̀ ká ìwọ tí wọ́n ti gbọ́ àṣírí àfáà rẹ̀ lẹ́nu rẹ̀ kò lè bọ̀ fún ọtọ́ fi kú báfáà rẹ̀ bá ń ràn ọ́ sálẹ̀ nǹkan. sọ́ọ̀nù ni kò máa kọjá ì ọmọ kéwú tó ti màtírí àfáà fún wa wú gàbá ẹ àfún máa wù pé n ní sọ̀rọ̀ àkọọ́lẹ̀ ní sọ̀rọ̀ ní olórí níjọ́ tí a bá ti parí ìjà fún ọmọ kéwú àtàfáà ń tọ̀nà náà bẹ̀rẹ̀ sí ní bínú tiẹ̀ ntàfáà mi se ni mo fẹ́ sọ ẹ pìá ọ̀wá ń yin àfáà lódì ìwọ tó di rẹ ti burú òkú ni ọmọ wálé àfáà alàyè lọ́lọ́lé ìwọ tí a ń sọ mọ́ rídè kan tó wúlò tí a fọkàn sọ ní ìwé rè ń lè bá bá rẹ wọn kàn sí ká má lọ gun àfáà ń tí a fi ń gbádùn lábẹ́ mi nu kò ní tọ́lá ṣe rí tó bí ẹnu àbí mo ti sọ̀kan fún yín mo sọ̀kan fún wọn ẹnìkan fẹ́ fún mi lọ́kọ̀ọ̀kan 38 million ni mo ní ẹ̀wò fún mo ní ìṣẹ̀lẹ̀ mọ́tò èmi ní ń gbé bọ́ọ̀ fún ìjọba ẹ̀ abájọ àlẹ àhàgbà ṣé wàá jẹun gun ni balu wà nínú táyà nù yín síbájọ wà nù rẹ ni n ò sì gbé sórí rẹ kó òun máa pa àjọngbà yín sí sára náà ni àjọ ni mọ́tò náà ni dábì ló dé. ìdáhùn dídáàlì ṣe ìhìn pàtẹ́sán mútàbí fàṣípì bínú ìlíkà àti yorùbá lóbi ti lọ dé. ìrọ̀ ìwà ilẹ̀ amala. ẹlẹ́ kejì wàá dáhùn jìtẹ́ẹ̀lì máa wù ọ gbọdọ̀ bá àfa rẹ jiyàn kọ́ àtọ́ bá mọ̀kẹ́ òjù lọ àwọn ẹyẹ tí mo kọ́ tó ti mọ̀kẹ́ òjù mi lọ nísìn àwọn kú bọ́ọ̀sì pé ǹgbà tí mo sọ sọ kí n tọ́ ọmọ náà parẹ́ lára rẹ ọba àlọ́ kí ó rí mọ̀dínà kọ́ dé nísìn àwa ní fọndéṣà rẹ tá a bá ti fọndéṣà kó lára lé kí ni ó ṣe yóò wó ni. máa sọ lárúbá wa kọ́ wọn lálùbáríkà mọ́ ẹnìkan bẹ tí wọ́n sìnkú rẹ̀ wọ́n sí ilẹ̀ wa ń kọ̀ wọ́n sí ilẹ̀ ń kọ̀ wọ́n sí ilẹ̀ ń kọ̀ káwọn ní kí ló dé anábì ló ta lépè sẹ́fọ́n anábì ò mọ̀ ọkọ̀ màkà tọ́lẹ̀ bá wa ní kọ́ òun bọ̀ o lè ní mo lọ anábì wa ní ọ̀gbá sọ ọmọ lọ pè mí ewu anabi oni kọ yi yoo kọ mi alo ọgba ani sọ ọmọ lọ o da kọ anabi oṣi ma kọ ma ka o peri o le kọ nkan o le ka nkan amọtọ ọba kọnti o da o ma anabi wa ni a emi lọ n jẹ lẹgbin tọ ọba kun oni ri ọ si bẹẹ lẹyin ọmọ kẹtẹ tún náà sílẹ afa yin a yoo kọ yin ọhún kọ yin. tí mo ní wọn sọrọ lọ bẹẹni àfa rẹ wá kí ó ní wọn jẹgi àfa jẹgi ewo ló jẹgi àfa lu lẹ́rù ewo ló lu lẹ́rù. máa yù kọ́lù lẹ́ àbí. máa yù kọ́lù lẹ́ àbúdé lima láwọn tako mọ̀ rìbá. àsìkò tí mo dára mi ti pé. wà á iná máa yù kọ́ lùlá ó lè máa kó tàmú níbàá.
bile fire o je yan kan le mo gbonjo mi ma yu kalu li abudi oru mo wo lu tun fe ko oru jade ni lima lamuta ko moriba kodo e tin gbadun mi te nke yi ma mi ma nsokun ni abi ko ni ma waste yen yen tin ba de bayi won wa ni ha horiba ti soda akamo won ni sun won ni sun njo ke mo de 430 loru mo ti park si o kan tana yara won ni kin le mo ke won sun yan won fe ku lo fa njo ni 230 loru se me se ko fin o kan kan wa jiga ni ha e sun ni eyan ni ru e ko sun abo won ni o je folo yan na وإنما يقال لو لما كنت مظنبا وسام ورد جواب أمة جماعة وده جن ويكاسي نعم بولوي ما يقال يا بدين ولا يبا فين يا سي فافاو أيوما كوتشي وانيبي تي أفا لباري غري توباني وايتي داني وايتي ima ba fa ajiyan ori bu ni fun yin o kile keni ke o ke o te ke ti yawo yin bo yin se nkan to da yerunu baba ke e fe correct oga re yo se ofo eni ko da driver mi o to ko correct mi ti ma so pe ko to nbe lo kan ti o ba gbo ti ko ba si ko to nbe tele olodun ti gbe ko to si ko to nbe ase olodun awa le ko to ko ma si ko to mo o won wa ni won so fun won pe ko to nbe sugbo to ba wa yin ko ni ri ko to ma ama lasiko ti mo so nko to ti debe wa inama yura to kan so ma ni ma kase le ma kase le o le nbe lona pa pa de o le o kere a baba eyin ni go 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 ayi ba wa nko nko awa ta won lajo se e ma lo la samsu yan bagila antu rika ni kamara wala re lo sabu kun nahar wa kullu bi falaki yasbahun ashukiru lil muallim naam ki o ma ke o ma dupe fun afa re esin ma nabi dada sallallahu alaihi wasallam ari bi kini ko sa ma nipa ti o ko bo ba le fun afa lo won to ti lo ma fun ayawo re lowo sai da e ma binu da kun eleyi na to so dun njo asamu 1000 onu wa pe afa lo ru sadura fun koni lari n toju mi gbogbo eni ti ma bo afa ti o bo ayawo re iro ni ko le jere yàwó àfà lóní kóòdù àfà lọwọ olóní rìmọtì ẹ lọwọ níbi tí ó ti ga ẹ mọ fọkàn mi kí n pọsẹ káwọ yẹn alọmọ kí o yín mo fẹ kẹ tọrọ àdúrà fún kólà àdúbáríkà ṣé ọlọ tí o lọ àdúbáríkà òun yín kọ èsì orí àdúrà yín mo ní ẹsẹ lọlọrun fi níyàwó yàwó yóò kápá rẹ ẹ gbàgbé ẹ bẹẹ bá gbá mi lórí yóò ṣe àgbàgbọ kí lè tó sú lónìí obi o si ma gba pẹlu system alakamu ala n wa tun ma jo ma yu kalu le abudi iya diẹ diẹ ni joku gbẹ lima lamuta ko moriba kábíyèsí sọ wọlé níbẹ̀ náà wa ilé ayo lula ori ma ko tẹmọ iniba kábíyèsí ẹ ṣe rú ẹ bàtà ẹ sọlọ yóò rà fún ọ̀la ni yóò tún gbà pọ̀ má yóò ká lù lé ọ́fọ́dé lima lámọ́ta kò rí bá olórí ọkọ orí nígbà nà má yóò ká lù lọ́wọ́ lima kò tàwọn nínú bá jẹ́wọ́ ẹ̀dá mi ló ń dáadáa ni ẹjọ́ mi lóò ẹjọ́ tó fẹ́ẹ́ yọnu àwa tá a dúró yìí bẹ́ẹ̀ ni àti kọ́ ní yọnu ìyàwó wa gbàgbé ẹ̀ tó rà ní àríyá kan tó jobi wa lọ gáàsì á lọ gbọ́ lónìí tójú ìyàwó àfa rẹ báyìí lè kóró sí ọ ọ lérí yọnu àfa rẹ yóò wọ kọ̀ndẹ́mà lórí bẹ́ẹ̀dì ni alómọmi lójú ó tẹ̀mí mọ́lẹ̀ àfọ́símọ́ ẹ̀tì ẹ̀ wá ọ̀nà òbí tó ti sórí ibú
yo so pata pata ju eh kesi na ma ke oyin loju woko o ma ma e loju leyin Allahu Akbar o so ro ilaida ko do toast mi ah to ba ti wa ba de le o ta ba ti ara loku ta ba ti ara abila mi ma yu kalu li abudi ma li na li ma la mutako moriba ki wa lo ni ta fi le fe ju yawo kan lo e je so yin ni seju meta pere eh inu ra ti dun oga mi lo koja oga mi o na bile mi amo le ju mi lo to ba handle si erin ko si wahala apata piti lenwo gbogbo asiri baba la wa lo wa lo re awon ni o gbogbo eko wo won just said okay to ba le gba si erin mo ah leyin olo atun fo lo mo koyan re mo wa fi die le lori o beta bi una bi le mi mashallah gbogbo ba se ri omo igbon ma buro ni a ma je mo ti mo bo lorun sinu n ko aburo mi la because allah ma ti mi no do ti ta ba dagbadagba ta ba lo to ba ti won o de eyan ma re o sesin je ki won o de eyan ke kilo to ya aladaje ndo ti ma fe tree topic ntara bi wakati meji afa mi o salo ben kilo wa maya iwo lo ye ko ti ye omo re kai wo lo wije ma yu qalu li abudi ayya wa naam naam eh dami lohun eyin merin lo de eyin merin lo de se gba be gbo o awa fun yin nkan 20 won fun yin kula gbogbo nkan ebun o wa je ogun kabiyesi e wa mu kokan tan abi oku 16 bo le se to ku won bi leri idawonu o e pele e tun mu kokan abi yo tun ku le 12 se danu e tun ku ile abi ba se ma pin ile aye wa nu ba ti mu kokan tun ku le atun mu kokan si to re tan le ta ba fe ka ko meta merin omoge oni roko bi gba te re ko te fe ku senu losu nu e so kan yin raye si e wole ta ara e so mo lo wije re fa iban ni su bi ya hasabu anna sawa wa bauno oro le koro sare yo bere wo mi dada oro le koro sugbe mi o so e mo ti o je nso eyin te ra lebu oko yin koko yawo jo ara wo le mo to mo yin o da eyan ti lowo e lo maintain aye re o ti da be yan ba lowo te o mi ni bisi aye won ta fe lo bi koko ototo ni kabiyesi obirin mi obe lo ma se obe le je ka mo abi ko good lori bedi o farada ikan wa nbe koda ko ma ra mu sugbon to lori bedi re yo fi akisa pa oku ko si ma ra mu sugbon da yo mu o wale bo se le wo wa ni tension buruku to o wale nisin ebun ti enu be se wa po to nbi e le ni kari kan wa nbi ti an ma ra mu nu yin sugbon ta ba po ti yo di koko won o mo na da pa pa hopefully o fail to ba se be bayi o be ogun lo ro ko nje okele kan omi cup kan Allahu Akbar eyin labi mi topic yo eyin okunrin mo eyin le ma o o ti du akini won yi wo lo wije ara sahiban ni siwani kodà gbogbo ọrẹ mi ojú wọn ti ń lo díẹ díẹ ìgbà tí màá pariwo àṣì ẹyìn ojú pin yẹn yàn kẹyìn pariwo àṣì rẹ wà náà. ìyá sábò àná. o ti o ṣe é ṣe ẹyà mo fẹ bí lọrọ kankan tó ṣàdúrà ẹnikẹni ta ló mọ ìṣirò jù láyé. allah ta ló mọ ìṣirò jù. allah bàtọ́ ló mú àyà wá o ní fàǹkì húmà tó o bá lakun mí náà nìṣá ìmọ̀tìnà. bisimilahi rahmanirahim. ọlọ́run ní ẹ fẹ́ obìnrin tó máa tọ́ ọba. Baba,
ma to ba lu thank you e search fo birin ma to ba ma ba wo irin re ko to fe obin lo ki lasuba mo ti je o katike to so ri e wa to ba baji laaro e wa ti o ba dojo alenu allah mo je o to jamba ki mo je o to jamba ki o ti pancake oju ba n to to sin ni e fe fe giga to ba wo giga kapo lodo marun lo lo ko to ri o ri giga fe kukuru fe orobo to lo mi be se di fele fele n ko le fobi afi to ba sara olorun ti bu aye ti ese ku yo ya fi to pe yen kon fakiru ma tabalaku minan nisai o interview re kile to fe orobo ah o lo to se pe igi lo ko to fe gi afi gi lo gi olo si gbadun me iwo to sara lokunrin fe pelenge lo fini ma lagun so ti ye ati bo si channel mi abi ma fina olo wa dako meji lo ko dako se correct olo wa ti o pe lati 01 20 o wa fo sori meji ma fina awon obirin o damo sọlọ wọn masiro si o moro so wa e to be lori 2 aye to dun bere lori meji won le kan ni yawo meji to ri khusuma wahala le de laarin wa teyo kan o ti o ti gate o le pewo sibomi a meji o le si ere le kan na ikan ni wa omo ti e ti dagba omo temi kere wọlé ọwọ ajẹ ọmọ kú dànù. fakiru ma tabala kun minan nisayi ma fi na wa fula ta wa ruba. ẹjọ ẹjọ sẹ ti ń wago. una kari jaalun la yastati hunal ali itifa abin zo jẹ ti ń wa ayida. بسبب قوة الشهوات لديه الله awon kore ke wa nbe obirin kan o le tin olorun tori transformer awon o ni na gidi afi ke fi lodu ba ti eje to ba adu obirin kan yo ku ma lowo be ni won bi ade bi be o le tin ba dori obirin o ti tuku wata 40 na rojila flejima alebi mo lagbara okunrin 40 tin ba dori obirin nígbà tí èèyàn 40 ń gorí ẹni ọlọ́run ní yá afẹ́ ń tó pọ̀ kọ́mọ́ lókù lọ́rùn bẹ́ẹ̀ lọkùnrin mí rí bákan ò bá kú àṣẹ ìdíra ikú ọlọ́run dá yàtọ̀ síra wa fa ẹlẹ́ni mọ̀ fẹ́ràn yìnkún yìnkún yóò máa sọ fún ìyàwó rẹ̀ pé kò tó ìyàwó ìyá ló ń fẹ́ tọ̀ ó di fàrẹ́ńdà á ní ẹgbẹ̀mí ará àdúgbò ni wọ́n máa bẹ̀bẹ̀ tiẹ náà tó pé 34 ta ni ó fẹ ìpè ti ràn náà ẹ lọ ọmọge 35 nísìn ó ti wá ń kó bíi ilá wọn wẹ wọn fáìn mọ torí wọn tàn test wọn wò ni ago manager ago tester ago dual ago checking out. báyìí kí wọ́n tó aláàtàdínú fọwọ́ ìdàtà. jama ẹtúlẹ kini alimorod ó lè ro obìnrin lójijì o le ro obìnrin lójijì ní àárẹ̀ baraku tí ò ní ṣe sún mọ́mọ́ àbíká níyàwó mi ẹni kí lẹ́lẹ́ kẹta tóbìnrin bá lóyún níbi kí wọ́n lè sọ̀fẹ́ kó kú ọkọ rẹ̀ gbọ́dọ̀ fọ́ kàn mọ́ òun ní kò ti ga ẹ̀ bíi tébù wèrè òru sì dé mo lọ́ ọkọ̀ sí tọba ti sílẹ̀kùn ẹ̀ mọ́ fọ́ kàn mí ọ́ mọ́ fọ́ kàn mí mo fọ́ lọ́ọ́ bẹ́ẹ̀ mo fọ́
ọkọ ma ni tẹba wà lásìkò oníkápẹ́ wọ́n sí àsìkò míì tó bẹ̀rẹ̀ bá bí ọmọ tán ẹ̀jẹ̀ bí wọ́n lè má dà níjọ́ kìíní jọ́ kejì jọ́ kẹta ọwọ́ anú ẹ̀jẹ̀ àsìgbọ́dọ̀ wẹ́dù ẹ̀jẹ̀ sẹ̀rí òfaramẹ́ká wẹ́dù ẹ̀jẹ̀ tó ti yé bá wọn wọ́n sì ń sẹ̀jẹ̀ lọ́wọ́ àsìgbọ́dọ̀ wẹ́dù ẹ̀jẹ̀ wèrè orúwádé yíwá ni àwùjọ bí lẹ́mìn sí lára jẹ kò sì gbọ́dọ̀ fọ́kàn ọwa ni ó súnmọ́ ọmọ ọ̀dọ́ yín yóò súnmọ́ ọmọ ọ̀dọ́ àgbàrá òjò ni bọ́ díbì kan yóò gbàbìkan kíní wọn lóògùn tó bá ti dé àbíkárí ń dáhùn yẹ. fàyín ni ṣíbùtò aláàtọ́dìlú fọwọ́ ìdàtà ẹ̀ níbi tẹ́lẹ̀ ó sì mí lálẹ́ ìgboro ọmọ àmàlẹ́kẹ́ àìmánú pọ̀ jẹ́mọ́ sí mo ní point àbí àwọn obìnrin ti gbà nísìn báyìí ẹ gbà kí ni kábíyèsí money point good kábíyèsí yóò yẹ yín kalẹ̀ jẹ̀máà níbi tí mi ò dákẹ́ ni torí àti wọ ọ̀fà lásìkò tí ń ráyè tó ń ṣe mo tún ní wá àsí mọ́júmọ́ bí ṣe ń lọ wá àsí ni ìdarí sí kí ni ọfẹ́ kí ni ọfẹ́ kí ni ọfẹ́ ọjọ́ lọ alájà ọ̀fọ́lákẹ́ jamiu àwọn ọ̀dà ẹ̀mọ́ jáde bọ̀ alájà aisha alájà kafila nìkọ́ àṣàbí ẹ wà bọ̀ alájà ọ̀fọ́lákẹ́ fọ́lákẹ́ jamiu aisha aisha dà sẹ́yìn ni ẹ̀rọ tuka ìdákùn ẹ̀rọ tuka afẹ́kọ́ hosted àwọn kan sì fẹ́ gba award ìyàwó kábíyèsí sì fẹ́ gba award olórí tí o lu agége ṣé bẹ́ẹ̀ kọ́ ni ni mo gbọ́ kọ́ wọn gan níbi tí a ti gbọ́ ẹmọ́kunlẹ̀ o ẹmọ́kunlẹ̀ ọkọ̀ yín ni ẹkúnlẹ̀ fún un kọ́lẹ̀ ná kí n ṣàdúrà fún ẹ ni ẹ̀yin mẹ́ta mo kò méjì mo rí ẹmọ́kunlẹ̀ ọkọ̀ yín ni ẹmọ́kunlẹ̀ fún un mo kàn pè yín ni ẹ má kúnlẹ̀ rárá o mo sì fẹ́ máa da ẹkúnlẹ̀ bẹ́ẹ̀ yẹn dá tèmi kúnlẹ̀ yosefu ọba mi ń ṣẹjẹ́ lóru jùmọ̀kẹ́ èmi ọdá ẹ̀rọ mi kúnlẹ̀ kó wá lẹ́sẹ̀ nǹkan ọ sọ ti rásìn mi èmi ìrè òjò mú nǹkan títì tàbí rẹ̀ ò gbọ́ alájà wa fọlákẹ́ jamiu ẹ̀nà rúpadà kí n tó ṣàdúrà tí mo fẹ́ ṣe afẹ́kọ́ ruwak hosted ní jẹba níbi tí ọmọ akéwù máa sùn ibi yóò gbà wọn mọ èló lẹ project fún ilẹ̀ 15 million láàrin àbí àsìtìrì ládùúgbò ìtafẹ́ kọ́ hosted sí torí ọmọ akéwù gbọdọ̀ wà ní sàkání wa káràbà dáràn buhari ọhún èmi tún fẹ́ǹsì tèmi ni ọmọ akéwù mi gbọdọ̀ jáde ní àwọn ẹtọ́ bá délé ikéwù mi mọ̀ bẹ́ẹ̀ wọn ò lè jáde tí ìbáṣepọ̀ ń lọ lé ike ọmọ bẹ́ẹ̀ yóò dà fún ọ ẹ̀yin náà wá bẹ́ẹ̀ mo tún pè yín december 15 ni mòlúdì mi lọ́dún ni bẹ́ẹ̀ni lọ́dún yìí ẹ̀ẹ́ni dá mi lóhùn ṣé mi ní ò dá yín lóhùn ẹnìkan ní káàdì ńkọ ara mi ní káàdì fún yín n tí mo fẹ́ ní ara mi sọ kò tuntun káàdì lọ káàdì tí ò lẹ́nu èmi lẹ́nu ń tèmi on 15 december mo pè yín sọ́fà kẹ́rọ mi sí mòlúdì mi ṣé o kẹ́kẹ́ èló lẹ́ fi ilẹ̀ alájà alájà wa jamiu because afẹ́ra 15 million sí náà pé million mélòó lẹ́ fi ilẹ̀ nkwe ndị asịkọ yi wọn làwọn nìkan àǹfààní 1 million naira. Allah akubaru Allah. Ẹ tẹ́wọ́ yín báyìí. Bàbá ní kẹ́ tẹ́wọ́. Ẹ ti ní owó àmẹ́jẹ fún yín ní tẹ́ẹ̀ní. Kí ni tẹ́ẹ̀ní ẹ tí ì rí àtúbọ̀tán? Àtúbọ̀tán yóò ní dojúrú. Amen. Ẹ
ẹni fi pìtàn pé mo jí èèyàn rí. Amen. Sàmí tó. Amen. Wo mi ni ládùúgbò yìí mo se mo ẹni wi. Amen. Ayé ò tún wá ní wi sí. Amen. Ya Allah ya Hanna. Amen. Ya Mannanu ya Dayyanu ya Sultan. Amen. إنما أمره إذا أراد شيئاً أن يقول له كن فيكون. آمين. صل على روح سيدنا محمد في الأرواح. آمين. صل وسلم على جسده في الأجساد. آمين. صل وسلم وبارك على قبره في القبور. آمين. اللهم بلغ روح سيدنا محمد صلى الله عليه وسلم تحية وسلام صلاة ترضيك. آمين. وترضي وترضى بها أن يا رب العالمين. آمين. بابسنت والومي بابا نوكو إليك أما كيو وكون كدوسيني توبو إلولي اللونج توبارو إلوني 50,000 naira. Owó àdúrà bàbá wa ìmọ̀ àgbà. Ọ̀rọ̀ tí èyí ń bá. Owó àdúrà tèmi kìí ṣe lọ kábọ̀ ẹ̀ ń mú báyìí. Cash. Níkìtì. Ẹgbẹ́ pọ́ọ̀sì wọn fún wọn kan mú wọn mẹ́. Tura ń lọ ọ̀fanu. Torí ń lọ ọ̀fanu. Ta tó ni. Ẹ má rọ́pò mi orú ọ̀gbọ́dọ̀ mú mi mo ti sọ fún yín. Èmi lọ lélo èmi lọ lélo èmi lọ lélo. Ẹsún díẹ̀ ẹsún díẹ̀ ẹsún díẹ̀ ẹsún díẹ̀ ẹsún díẹ̀ ẹsún díẹ̀ ẹsún díẹ̀. Ẹni tí ń lágùn ní láìrú ẹ̀ lásọ mi ni ẹ sànú ara bí ìyá mi. Ẹsún ẹ̀yìn. Jùmọ̀ kẹ́ mo rí ẹ̀. Bẹ́ẹ̀ni. Ìwo lẹ̀ ń lọ fún. Sowó àdúrà nù. Èló. 20,000 naira. Obìnrin yìí ò ní ṣòfò. Àwọn tó fẹ́ràn ṣọ́lá nù. Yàtọ̀ sí ẹ̀wà wèrè, à ń gbádùn yín. Àwa sì ń yòrò bíi ṣúgà, ìwọ náà ń gbádùn. Mo gbádùn wà sí yín. Ìkẹ́kùn mi láti Amẹ́ríkà. Ó ní ẹ̀lò. Wà sí yín ní ń gbọ́lọ́. Mo gbádùn rẹ̀, mo fi tolé mi. Mo ní ẹ̀lò. Bá ara másìn tó máa màsáàjì mi. Èmi náà ya àbèrè nǹkan lọ rẹ̀. Àwọn gbádùn ta ni kó kú dànù. Ìgbádùn ti lára mi, fìtínà ni. Ẹ̀fọn tí ń sáná sí lára mi ni. Èyí ní kándù tán náà ń jó ẹ̀yìn yọ. Kándù ń yòrò kó tó tán náà. Alájà wa Aisha dà. Alájà wa Aisha. Fa Aisha tán. Fa Aisha tán. Maimuna tán. Wasafiya tán. Àwọn obìnrin tó sọ sí ìdá nẹ́bí náà. Wà á fọ́fà tán. Tàtí ló. Ọlọ́wà ayọ̀ ọlọ́mọ tẹ̀lé ayọ̀ lòrú. Jùwẹ́ irí ìyá tán. Máa rọ́mù láti. Ọlọ́jọ́ máa bẹ dáadáa. Ọmọ sáà ó dà tẹ̀rín. Bẹ́ẹ̀ náà tí mi alimentik tábà tiẹ̀ dọ̀ rẹ́, òde wọn láti dọ̀ rẹ́. Fẹ́lẹ́ fọ́wọ́n. Wá sí ìtún. Nàṣì mú nà mú àlábò. Ẹ̀yin ní ń kí látàárọ̀ bá. Fa Aisha tán. Aisha tánábì kú sígbà ìyá rẹ̀. Màímọ́nà tán. Wọ́n sọ fí ìyá tán. Ní ọ̀dà nábì kú igbá ìyá Aisha ló kú sí. Wọ́n á sọ tán. Orílẹ̀ fún wa àti rí mílíọ̀nù kan nù 15. Jẹ́ sì le jù bẹ́ẹ̀ lọ. Wọ́n fún wa ní 5,000,000 naira. Àlọ́. Aisha tán. Màímọ́nà tán. Wà á fún sátọ̀ tàtí ló ń nà í ń dán wà zẹ́ iná bó. Bàbá ní alihamudulila. Ó wẹ̀ yín mo sì gbọ́n tẹ́ wí. Bẹ́ẹ̀ni. Kí lè ń pa ìwọ́ fún ṣèbí tó jùlọ ló ṣe. Masha Allah. Àwọn sọ̀dọ̀ ẹgbẹ́ rẹ̀ wọ́n tó ṣe ń tọ̀ jùlọ. Tọ́ fún ìyàwó lórí mẹ́ta tó wà ń sá kátọ̀ oúnjẹ fún ẹ. Mẹ́jà lọ́ọ̀tì magasin mọ́ o ti dábàá ń ẹ̀dàkùn ẹ̀dàkùn bàbá wọn fọlọ́ ń bẹ o ti yanjú rẹ o da o fún wa ní 2,000,000 3,000,000 ẹ bá ti lọ magasin 2,000,000 ló bá pàgídé 5,000,000 pàgídé 5 ti dábàá ló bá tán torí wọn máa sá fún mi lóde ẹlọ́kọ̀ fún abá ẹlọ́kọ̀ fún ọlọ́fẹ̀ẹ́ bó o lọ wí. Fàáìṣà tán. Màímọ́nà tán. Wọ́n sọ fí ìyá tán. Mẹ́rin lẹ́fọ́ à. Mẹ́rin ni èmi lẹ́ ń wí kódà mo lè gbé fún lẹ́fọ́ ní 100 èmi lẹ́ ń wí. Àbí. Alájà wa Aisha. Aisha. Owó. Àdúrà wa. Owó àdúrà wa báyìí máa ń gbọ̀ fà ń kọ́. Àbá máa ń gbà ọ̀fà ń kọ́. Wọ́n náà fún yín ní. Èló. Ẹ fún ọlọ́kan nọmba. Ó wà. Kò sí kí ni. Ó wà. Kódà mo fi ń bá kí wà tí tẹ̀lé mi káàkiri.
bí wọ́n ṣe dúró báńkì ń tẹ̀lé omi ká ni mo lọ wíjìrì wà rí yàtọ̀ mú tí bá ń kan sí. Máa rọ ọmọlá tí tó máa sá ọ̀dà tẹ̀. Jẹ̀mọ́ aralẹ̀ bá aralẹ̀ 5 million lóbìnrin fún àyíká ẹ̀tọ́ ọ̀tí náà. Ẹ lọ́rọ́ ẹ lọ́rọ́ customer always right. Ọ̀dà kọ́ sọ́mà kúnlẹ̀ báńkì wónù àwọn akẹ́wẹ́ tó bá dé báńkì kódà wọn máa torí wá sí i dáadáa. Mo máa gbowó lágọ mẹ́rin ìrọ̀lẹ́ ló mọ́ níjà gbó lọ wà má lẹ́nu sẹ́ mo fẹ́ gbowó tí ò bá dá wílẹ̀ máa kó owó mi kú yóò sọ ẹkún mo lọ wíjèrè. Aisha tán ẹtọ́ wọ ní Aisha ẹni yá àlá yá àlá yá àlá yá àmàlá yá àmàlá yá àdá yá yá sùtọ̀ ṣùgbọ́n. Nàmà amúrò ó ìdá àrọ̀ ọ̀dàṣẹ́ àná àyè kú lára ọkùn bẹ̀yà kú mùsùlùmí hànà lẹ́bí ibi yá di yìí padà kú tí kú lè ṣe wẹ́rẹ́ tó jẹ́ àwọn àmì ẹ̀ ní sọ́fò àmì òfò ni wá ṣe yín àmì pẹ̀lú ògọ́lọ̀ ẹ̀ ní parẹ́ ìlú ìsìlámù ń dùn báyìí usama ẹ tẹkí ní òtí ẹ ìlú ìsìlámù ń dùn àwọn tí a rí tí wọ́n ń nàró yìí wọ́n ti wá ká sẹlẹbírẹ́tì wọn ìdùnnú ìsìlámù nù. Alájà kàfílà ní kóhás àbí ní kóhás kàfílà ẹ rí àṣẹrí mẹ́fà nù mẹ́ẹ̀ẹ́dógún èrò lẹ́ fún wa. Ẹ ti rí ra tẹ́lẹ̀ èmi ní ọ̀rán sí wọ́n láwọn orí ṣe gbà kí wọ́n rí àbí kí wọ́n rí mi. Ẹ̀yin ní òun mi tẹ́ sọ mi ọwọ́ mi tẹ́ aró kami lónìí. Ẹ̀yin náà a máa sọ̀rọ̀ àmọ́ lónìí ajágbẹ́nu lọ èmi mo di máàkì mú lónìí bẹ́ẹ̀ ti lágbájá tó mo bá yín ṣàgbájá yín lónìí mo lọ wí. Aisha tán. Bẹ́ẹ̀ ti bá sẹ̀yìn èmi ò ti gbowó lóde mọ́ o. Chief Imam of our land, not ordinary scholar. Imam of all Imams. N máa gbowó lóde torí kíni ìlú ọ̀fà ó rí act sí mi pé mò ń fojú ọ̀fà gbolẹ̀. Bẹ́ẹ̀ ni kẹ́ Imam ti ń kíjú mọ̀ tó wà lábẹ́ mi 580 ni wọ́n. Bẹ́ẹ̀ ni ìlú Kwara South láti ọ̀bà tó fi dé sàárẹ̀ ọlọ́run kí n máa coordinate ẹ̀. Bó o lọ wí. Aisha tó. Olóògbé ní Kwara South. Maimuna tó. Wọ́n sọ fí ìyá tó. Wọ́n tẹ́tí wọ́n débi ìmòrì nǹkan ìfowóṣe ẹ̀yin lẹ́nu fowó jẹ́ pa. Àbí. N ta bá pa fún yín bùkátà ti wálẹ̀ tí ó gbé lọ. Bẹ́ẹ̀ni ẹ̀pọ̀lọ́gbọ̀ Islam dáadáa ẹ̀ṣà sí èrè àfà. Tó parí mòlídìí tó lọ sùn sóò tẹ́lì. Làbá rí mọ́ ó lọ kọ́ abẹ́ sí èsì. Ní kọ́ọ̀lù fóúnjẹ fún mi lẹ́jà tútù. Lẹ́ni tí ó jìyà kẹ́yà ayé rẹ̀. Fáìṣà tó. Ó wà mí ń kọ́ abẹ́lé iná ẹ̀ torí mi lọ́tọ̀ ni. Maimuna tó. Ókọ̀ tẹ fún mi ti tẹ́ o. Wà á fọ sọ́tọ̀ tàtí lọ. Bàbá wa ṣé ìyàwó wa bí. Ọ̀nà ìdánwò àlẹ́. Olórí. Àbò. Àdájọ́ fọ sí ìyà ẹ̀mí tẹ̀tẹ̀ tẹ́ wọ́n ti báyìí. Ya Allah ya Hanan ya Manna. Àmì. Ẹ nílò 10,000 ní sọ́fò. Ya da ìyá ẹ̀mọ̀dún anú lónìí. Dédé ní tẹ́ ẹ nẹ́kalẹ̀ yìí táfà mi bá pa kò ní sùn tí ì kú. Yóò ní yé. Ṣé o sì nǹkan bẹ̀ o? Eléyìí ti kọ́ mọ́ṣáláṣí. 6 million naira. Kódà ó tún pè ní bẹ ní ọ̀sẹ̀ tó bá tẹ̀lé. Ẹ ní sọ́fò. Bẹ́ẹ̀ ṣe dùn ánú ọlọ́ dùn yín nínú. Ẹ ní fi pètè pé ẹjẹ́ yẹn rí. Ẹ ní ṣubú dànù. Ẹ ní wó lulẹ̀. Ọwọ́ ayé ò ní tẹ̀. Kúlù wà náà ẹ wà lọ. Bísí lọ́rọ̀ máa rọ̀ṣẹ́ ní olùw Allahu samad lam yalid walam yulad. Olúwa gègé ṣe ìyàwó wọn Alájà olórí Fauziya ẹ máa bọ̀ àti ogun tó tẹ̀lé ẹ lọ́dọ̀ yín a nídìí 5 million. Bẹ́ẹ̀ni péré. Péré olú ló jòkó yìí àràbà títí lẹ́gì owó èmi ń lọrun olú ló jòkó olú ọ̀fà gègé. Bàbá dìde. Bàbá ni máa bọ̀ ọ̀rẹ́kẹ́ mò ń gbádùn ẹ̀. Ẹyà fún ẹ kọ́sítọ́mà ẹ̀yin ti ń rí alójoojúmọ́ ẹja yẹjú ti ń bọ̀ ìfà always right
kọsọmọ jẹbi ri o kabiyesi ba se yanju ti ki o yonda mi agun mefa ti fe lu won mo se yoku lo awon ati gba won to fe lu won ti gbo yin o baba gan tin ku e to tele e fura re olu olorida kabiyesi to wa te oro sibi ti yawo re wa kiwo o se nwo abaya mi re wa mara e nile ele o n tele mamu mole bo lo wi wa ri ya to kabiyesi mo fe ma lo ofanu ma aro mulatin ojo awon yen ti de pelu oru ka e roju agbe control pa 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 usamatin oru adawo lo je fun mi ba mu abebe wa talatho ona ko ma pa o pupo ara mi abi ko sun mi jade ejojo dakun kabiyesi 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 gbogbo obere to ba da to lalubarika oko re ni o fi han e dakun e sun fun mi tori olohun e ni se ofu te ba gbo temi ni olohun o dun si dakun e dakun je raye mi die tori olohun ko fa nabi beyin e ma je n pe mu wale almentic e ma je n se kafara pe ne damo esun tori olorun tori anabi muhammad ara mi o simi lati joyin keke se be se mo mi ni ki si aijeun aisimi ni aisimi ni esun seyin baba eyin ni esun seyin baba ko si n ti o se won egbe mi alejo laye kin laye perform aya lo won toju omo se o so di kotopo ni nbe ko da beyen alejo yin ni mo je o ye ke le gba mi lalejo kin laye naye ki lo te fun ma mi se beyen le pe mi ati yo ba nabi o wa mo ni sallallahu alaihi wasallam kabiyesi baba iru obe teyan ba fe sile nta o ba se loko re ni o fi han afẹ ka juwe n to lori je lowo yin olori worth 10 million more than 10 million more than 50 million sugbon lule n dari agbodo horin boro nibi atiri 6 million se be ko ninu 15 million kile egbe kale oni tun dun han kile file to lori o fi pe wo samo ni funfun emi ni sallallahu alaihi wasallam tafik lo start mato ibi eyin na le wa si be ni ara awon ti wa mi ni yayawo yin lo pledge e gbe yawo yin nu to yawo yin na si ke onibi o student o se wolima to yo wa la ni agbo lo ni o da elo le fun alo ni won le le gba taro kan mi baba ni fun ti ti hostel o fun ni 5 million naira allah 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 5 million wọ́n yẹ kàn sáwọn 5 million naira ó wá kó wá àdúrà tèmi ọba elect fún ọgbà tá a tún fẹ́ sàdúrà fún wa. nama amuruhu ida aroda se ana n yẹku lana okun fa yẹku fasubahana lẹbi ibiyadi malakutu kulli shay'in wa ilayhi turja'un amin. Oya ẹ kó wa ẹ tẹ tẹ lé wọn magazine yẹn wà rà 1000 pé kí ni kò wọn fẹ́ jọ.